àṣírí ti padà tú o. Ẹ̀yin èèyàn ẹ wò ó, ṣe bẹ́ẹ̀ gbọ́ nípa ọ̀rọ̀ Sisi Alagbo oní Tirisum, òun àtọkọ ẹ̀ àti arábìnrin kan. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ fọ́nrán tí wọ́n ń yà. Kí ni ohun tí wọ́n fi ń ṣe, níbo ni wọ́n fi ń ránṣẹ́ sí, àwọn wo ni wọ́n ń tà á fún. Ẹ wò ó, Awíkókó tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ nínú fọ́nrán tí mo gbé wá yìí. Ẹ farabalẹ̀ kẹ́ wá nǹkan fìdílé, tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ wá lọ gbọ́ bí wọ́n ṣe tú àṣírí ọ̀rọ̀ yìí. N tí mo rí ló gbé mi wá. Kí mo rí kí ló gbé mi wá. Ó náà ní ọ̀rọ̀ lórí màdámù wa onítòtò mẹ́lẹ́tò. Màdámù wa onísọ̀mù mẹ́ta. Because wọ́n issue apology síta. Apology tán ṣe síta yẹn ó jẹ́ scripted one. No emotional attachment. God bless you, sir. God bless you, ma. Oh, God bless you, ma. Tí n bá ti gbọ́ Chief Awíkókó mo ti mọ ìyá mi tó sọ bẹ́ẹ̀. So, God bless you, sir. God bless you, ma. So, now, apology yẹn gbé mi wá. Láìfù ọmọ tó ṣì kẹta wọn náà ó gbé mi wá. Mo ti sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́sàn-án. But that was kí n tó rí apology Sisi Alagbo. Kí n tó rí kọ́mẹ̀ntì Yínká TNT. Because bàbá ń kìlọ̀ ìwà. Bàbá ń pàrọwà fún èèyàn. Ọlọ́run bá mi ń gbọ́, má mutí mọ́ ṣàgbèrè. Àjọ ara wa là ń ṣe. Ọlọ́run ọba tèmi ò níyàwó tẹ́ fẹ́ gbà. Kò níyàwó tẹ́ pè sí kọ́kọ́ sí kọ̀rọ̀. Kò dẹ̀ lọ́tí tí ó tà fún wa. Gbogbo ń tá a bá ṣe láyé yìí, ilé ayé wa ló wà fún. Gbogbo àwọn òfin pátá, gbogbo èèwọ̀ pátá fún ìtọ́jú ayé ara wa ni. A ti sọ̀rọ̀ nípa àwọn èèwọ̀ tó jẹ́ èèwọ̀ mọ́tótó lásán. Ọ̀pọ̀lọpọ̀ má ṣe é ńlọ jẹ́ wípé fún àlàáfíà ara wa lásán ni. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ bá a bá ṣe é. Má jókòó sórí odó, má fọwọ́ gbèjò, má jẹ lẹ́nu ọ̀nà, má fọwọ́ kólẹ̀. Gbogbo àwọn èèwọ̀ ọ̀hún fún àlàáfíà ara wa ni. Má jẹ lẹ́nu ọ̀nà. Torí kẹ́ni tí ó bá kọjá ó lè tètè ráàyè kọjá. Kó má disturb wọn. Ẹ ń bá wa lóhun ọ̀fẹ́ jẹ́ kó dìde kó lẹ́nu ọ̀nà tó fẹ́ dá ọ kọjá kó má bàa gbọ̀ndọ̀ tí sóúnjẹ tó fẹ́ jẹ. Ńlẹ̀ wọ́n wà fún. Ọ̀dà náà má fọwọ́ kólẹ̀. Ẹ ń bá fọwọ́ kólẹ̀ ọwọ́ rẹ̀ ọmọ gbọ̀n bíi ta lárùn ẹ̀gbà. Bàbá ńlá arọ́ ni. Sharp object lè wà nù ilẹ̀ tó fẹ́ kó má gùn ọ lọ́wọ́ ni. Má fọwọ́ gbèjò torí òtútù àyà ni. Ẹ bá fọwọ́ gbèjò àrọ́ san pa irọ́ ni torí òtútù àyà ni. Káwọn ọmọ kékeré ọmọ sọ ní òjò dílé. Ẹ má jókòó lórí odó. Bí èèyàn bá jókòó lórí odó tó bá yasó olúwa rẹ̀ wọ́n gbé gàjà méje kó tó má kú. Bàbá ńlá arọ́ ni. Odó oúnjẹ la fi ń wá. Bẹ́yìn àgbàlagbà bá jókòó bẹ́ẹ̀ ọmọ kékeré ń wò yín ìjọ́ tó ná jókòó bẹ́ẹ̀ tí ó gbọ́n sẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń gbẹ́tẹ́ bá ti dẹ́rù bá wípé àyàn gbọ́dọ̀ yasó sórí odó. Wọ́n gbọ́dọ̀ gbéyàn gàjà méje. Àjà méje wo ló wà ládùúgbò tí tẹ́fẹ́ gbéyàn gùn nísìnyí. Ọmọ gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn abiyamọ. Bí wọ́n bá jábọ́ lẹ́yìn rẹ̀ iye ọkọ kan ó kù mọ́ lórí, iye ìyàwó kan ó kù mọ́ lórí. Bàbá ńlá arọ́ ni. Ká lè handle ọmọ kéékèèké with care. Ká má bàa gbé wọn fún ọmọ kéékèèké tí ó jàn wọ́n mọ́lẹ̀. Jíjàn mọ́lẹ̀ wọ́n lè fa párọ́, wọ́n lè fẹsẹ̀ kàn, wọ́n lè fọrùn rọ́, wọ́n lè ṣe léṣe. So gbogbo àwọn nǹkan yìí fàlàáfíà ara wa ni. Ọ̀dà bàbá wá sórí ètò torí pé àwọn kan ṣe sọ́ọ̀mù mẹ́ta, àwọn kan ò sí sọ́ọ̀mù mẹ́ta. ẹ dákun bẹ́ẹ̀ ṣe wọlé ẹ bá mi share program yẹn torí Ọlọ́run ẹ jẹ́ kí n bẹ̀ yín ni ẹ bá mi share program yẹn
so torí pé àwọn kan ṣe tọ́ọ̀mù mẹ́ta wọn ṣe sọ́ọ̀mù mẹ́ta òun kọ́ ni kàyéfì ìdí ni pé ìgbìyànjú the effort. God bless you, brother mi. God bless you with the sticker. God bless you, I love you. So o kọ́ làkọ́kọ́ nǹkan ni yóò parí fídíò mi ó jáde lọ́la, mi ó jáde lọ́sẹ̀ tí ń bọ̀, mi ó jáde lóṣù tí ń bọ̀, mi ó jáde lọ́dún tí ń bọ̀, oríṣiríṣi fídíò wọ́n bára wọn dàpọ̀ nínú ilé ni ó jáde síta. But àwọn nǹkan tó attach mọ́ personality ẹ̀ tí ó ṣe nǹkan ọ̀hún ó wà very very important. Then bí yẹn ò bá wà very very important, majority wa alákìyèsí ni wá, àmọ́ báyàn tọpinpin nǹkan dékun kọ̀dán. Yorùbá ní olókùú lòun ò sòkú, ẹ má gbàgbé àwọn abániṣe o. Wọ́n advice ẹ débi pé ìwọ tó ti fẹ́ mọ́kàn kó o bí bọ́ fẹ́ sòkú bàbá ẹ, o fẹ́ sòkú ìyá ẹ, o fẹ́ sòkú grandmother ẹ, o fẹ́ sòkú grandfather ẹ, tán bá advice ẹ ó pick lọ́la wípé mo fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn bàbá wa sọ pé olókùú lòun ò sòkú, abániṣe ò gbọ́dọ̀ sọ pé kó lọ pa ẹyin ńlá. Kí ni wọ́n ń pè ní ẹyin ńlá? Màálù tí kì í níwo yẹn náà ń pè ní ẹyin ńlá. So now àwọn agbọ̀ràndùn alágbàtà tí sọjà dọ̀ wọ́n here and there, ṣùgbọ́n àwọn àṣírí tú jáde wípé fídíò yẹn wọ́n ń ta sílé àràbù ni. Now fídíò tẹ deliberately fi síta, tẹ wá ń bẹ̀bẹ̀, tẹ wá ń apologize. Lọ́kàn yín ẹ̀dẹ̀ ti bìlẹ̀ pé tẹ bá ti ṣe fídíò tẹ ti apologize ó ti tán náà nìyẹn. N ti ń bí mi nù ni pé àwọn èèyàn kan ò fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọ́n ní ẹ fi ilẹ̀ jàre, kálukú ló wà entitled sí life ẹ̀. Yes, sí life ẹ̀, you are entitled to your life. Nínú ilé rẹ, nínú bedroom rẹ, nínú sitting room ẹ, nínú building ẹ, nínú compound ẹ. Ṣùgbọ́n tó bá ti gbé life ẹ lórí social media, you are not entitled to it anymore. Fúnra lára ẹ ló gbé wá báwọn èèyàn tó wá ń ta wípé tó ń tà ń ṣe nínú ilé wa rí ẹ wá bá wa dá sí, because ìgbà tán pera wọn sínú ilé we were not there. Kò sí kankan nu wá ń bẹ̀. Ńgbà tán lọ gbéra wọn lé, gbéra wọn lóòtẹ́ẹ̀lì àsí ń bẹ̀, ńgbà gbéra wọn sórí ibùsùn àsí ń bẹ̀, ńgbà tán kí nǹkan bọ̀ra wọn ń dì we were not there. Ṣùgbọ́n mọ́mẹ́ǹtì tí wọ́n ti mú ìkan nínú irinṣẹ́ ìṣù yìí, irinṣẹ́ ìṣù ni o, ìwúlò tí ń bẹ lára ẹ̀ ò ṣe é kà o, ṣùgbọ́n irinṣẹ́ ìṣù ni, gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá mẹ́mẹ́. Ńgbà tán ti lè kìkan nínú irinṣẹ́ ìṣù yìí mọ́lẹ̀, fúnra lára wọn tí wọ́n hàn kámẹ́rà ẹ̀, fúnra lára wọn tí wọ́n gbé síbi tí wọ́n ń ṣe, kò tó tí ì di gbogbo ayé ńgbà náà. Ṣùgbọ́n fúnra lára wọn tí wọ́n tẹ̀ sórí ìtàkùn ayélujára ó ti di ti gbogbo ayé. A máa discuss ẹ̀ náà. Sórí yín ò pé ni, sẹ́yìn ò kí ń discuss tèèyàn ni. Gbogbo àwọn tó ń sọ pé ká mẹ́nu kò kàn máa dákẹ́ kán máa sọ̀rọ̀ nípa èyí, majority wọn lẹ́nu wọn máa ń yá tó bá jẹ́ pé lòmíì ló ṣẹlẹ̀ sí i. Gbólórin kan ni ó ní bó sọ mẹ́lòmíì lóko wọn akéyèyè wọn adákẹ́ o. Bó bá jẹ́ lòmíì ló ṣẹlẹ̀ sí wọn bẹ̀yìn tí ẹ̀ ní mẹ́nu kó ń bẹ̀ ẹ̀ ní dákẹ́ ń bẹ̀. So bó ṣe wá rè yìí kò sẹ́ni títí ẹ̀ ò lè bá. No one is saint, no one is perfect. Òní ni Sisi Alagbo, ọ̀la lè jẹ́ tọ̀dọ̀ mi. Kò sí bí mo ṣe wá fẹ́ stop yín pé kẹ́ mọ́ discuss ẹ̀ discuss ẹ̀, kò sí tí mo fẹ́ sọ pé kẹ́ mọ́ ṣe yẹ̀yẹ́, ẹni tó ṣe yẹ̀yẹ́ ó ṣe yẹ̀yẹ́. Àwọn kọ̀ọ̀kan náà ó sì mọ pity. Arábìnrin tó sì kẹta wọn ó lọ mú kí náà pé Sinai ká má dárúkọ torí live. Àwọn nǹkan tán máa ń mu tí máa ń gbẹ̀mí wọn ó lọ wà lẹ́gbẹ̀ẹ́ òun. Mo lọ́ọ́ fẹ́ kú, bó o bá fẹ́ kú ò ní ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé ń pọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àwọn ẹ̀jọ́ ẹ̀sẹ̀ máa pàrọwà fún ọ, ìwọ ló nílé ayé ẹ̀ náà. Ìgbọ́lọ́pọ̀ àwọn èèyàn ti kú lónìí. Arákùnrin tí àwọn ọlọ́pàá yìnbọn pa kò sọ pé ó kù, kò ikú òwú kù because ó tún bẹ̀bẹ̀ fẹ́ mi ẹ̀. Wọ́n dẹ̀ wá wò pé kó gba tọ̀dọ̀ ẹ ló máa yá. Ìbànújẹ́ nìkan ò túlù. Òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀, ìyá àti bàbá rẹ ni wọ́n lè léyìn, fámìlì yín ló lè léyìn. Nǹkan sígbà tán gbé kámẹ́rà sí ọ lójú, tán gbé kámẹ́rà sí ọ nídìí, fúnra lára rẹ lọ ń yáta tó ń ṣe yú yá. Náà kẹ́ kámẹ́rà sí ọ nídìí.
fúnra lára rẹ̀ lọ gba fóònù lọ́wọ́ Sisi Alagbo tó rìkọ́ọ̀dù Sisi Alagbo àtọkọ tiẹ̀ náà. Ọwá ni wọ́n lo nǹkan fún ọ ni màmá kì í sì wọ́ gangan nu òdì kejì rẹ ni njó mu nǹkan ń bẹ̀. Wọ́n náà fún ọ ní nǹkan mu kí lọ wá mu ojú rẹ̀ tá à ń wò nu kámẹ́rà hàn àfi tó bá jẹ́ mi ojú ẹ̀ tá a rí nu kámẹ́rà hàn fúnra lára rẹ̀ fọwọ́ sí nǹkan tí wọ́n tó ṣẹlẹ̀ ń bẹ̀. Nǹkan wá ẹ̀sẹ̀ advice ẹ̀ kọ́ lọ kọ petition my lovely sister petition tó kọ sọ́gbọ́ ọlọ́pàá tètè lọ gbà jáde fúnra lára ẹ̀ yóò sọ pé ọkọ petition mọ́ kò work. Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ ní February àṣírí tún ní May ọwá ẹ̀sẹ̀ ń kọ petition ní May. Does that make any sense? Kọ̀kọ́ ọlọ́pàá mọ̀ náà kò sí test kankan tán lè ṣe mọ́. Ó ti wẹ̀ láìmọye ìgbà ìwọ gangan ó ti forí sí ewé ìsopù ó ti fi fọ abẹ́ láìmọye ìgbà. So yóò ní kàrámọ̀ tó yóò ní dì í fàìsẹ̀ ń bá káàkiri lẹ̀ advice kẹ́kọ̀ọ́ work mọ́. Ọwá láyé rẹ̀ bàjẹ́ kò ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ gbówó ọ̀bàrún sí lè yàn ràn lọ́wọ́. Ọmọ tánà tí ó dẹjọ́ sí làálùpà aláyé lọ láyé ẹ̀ bó bá sì wàá rẹ̀ ni tó fẹ́ bá yí ara ẹ̀ jẹ́ èèyàn lè ràn lọ́wọ́. Ayé ta wà yìí ní tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò gba kẹ́nìkan ẹ̀sẹ̀ mọ wàásù fẹ́ nìkan because ìwàásù gan òdówó ìwàásù gan ẹ máa yín mú sí yàn ni. Ǹtẹ́ máa ṣépè fún yàn pé kí lọ́kàn tá ń fọ̀rọ̀ lọ. Wọ́n máa ṣe bí ẹni pé àwọn làwọn gbọ́n jù wọ́n máa advice èèyàn nìyẹn ọlọ́gbọ́n ayé. Àwa náà dẹ̀ ní láti advice ẹ mọ́. Bó bá ti wo ni là á ṣe mọ̀lẹ́ ẹni là á fi ṣe bó bá ṣe wù ọ́ ló ṣe lè lólé ayé ẹ̀. Now kí n má fọ̀rọ̀ gùn kí n tètè yọ̀ǹda ẹ̀yin ìyá àti bàbá mi. So mo wá rí apology Sisi Alagbo directed by Yinka TNT. Yinka bó bá ń gbọ́ mi mo lórí ọ̀fẹ́ láti mọ Yinka TNT níwọ̀nba. She's a public figure, very popular indeed. And I will never condemn what she is doing. But olójú inú olójú sàkúnláwa. Ńgbà tí Yinka bẹ̀rẹ̀, I was aware. Mo rí pé ọ̀rọ̀ Yinka TNT, ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kì í sọ̀pọ̀lọpọ̀. Ó jẹ́ kí n wo ìran tá a wà yìí, ó jẹ́ kí n wo generation tá a wà yìí. Pé this generation doesn't love truth. Wọ́n fẹ́ nǹkan tó serious. Wọ́n fẹ́ nǹkan tó lè change life wọn, tó lè múlé ayé wọn dáa, tó lè mú wọn tẹ̀síwájú, tó lè mú ìgbé ayé rere bá wọn. They wanted to catch cruise. Because as far as I'm concerned, Nti Yinka TNT, sorry to mention your name. Bó bá sì dọ́là o lè bú mi. Kọ̀ọ̀kan èmi. Nti Yinka TNT fi popular kì í ṣe ń tó yẹ kí ọmọ Yorùbá ọmọ káàró òjìrè gidi ó fi popular. Ọ̀rọ̀ olókolóbò àìgbé lórí social media. Ṣé ti dó ìyá ọkọ yín rí? Ṣé ti dó bàbá ọkọ yín rí? Ṣé ti dó àbúrò ọkọ yín rí? Ṣé ti dó ọ̀rẹ́ ọkọ yín rí? Ṣé ti dó ẹlẹ́hàá rí? Gbogbo àwọn nǹkan yẹn wà irritating. Sorry o má bínú o ìyákọ mi o. Ọjọ́ ọjà ọ̀rọ̀ ló pé là ń ná o. Tí ẹ ń bẹ lára ẹgbẹ̀dú àrán, ọba ti yẹ sọ́tọ̀, ọba fi Sisi Alagbo lẹ̀. Oko àánú ló wà jẹ́ kó nù because deliberately ni wọ́n upload kíní yẹn. Tó bá jẹ́ pé nìkẹta wọn ló upload ẹni sọ ńlá máa face. Ọkọ níyàwó ni, ìyàwó lọ́kọ ni, ọkọ bíi sweet, ìyàwó bíi singọ́ọ̀mù, ìpanu làwọn méjèèjì. Kí ni ìyàtọ̀ nú ọmọ bá ń tálẹ̀ wọn? Ikú ògbé kan, ìkan jẹ́rù ìkejì ń jẹ yẹpẹ̀. Ikú ògbé kan ní eégún ilé labala. Kí ni ìyàtọ̀ nú Sisi Alagbo? Kí ni ìyàtọ̀ nú ẹni tó pèrè lọ́kọ? Ẹnjìní àdàgbà mọ́ dánú, afọ́nú, amúmímọ̀ràwé. Wọ́n ń pè ń jìgólò tó ń kọrin. I was like, ṣé lè serious, ṣé lè mọ nǹkan tó ń ṣe báyìí? Life continues lọ́dọ̀ tiẹ̀. Àwọn èèyàn fi ṣe ẹ̀yẹ́ pé gbogbo ẹ̀pọ̀nù kìkì ńlá gbogbo ẹ̀pọ̀nù orí ilé mi ò máa gbọ́n pọ̀n mú máa kẹ́pọ̀n jẹ máa kẹ́pọ̀n mú àlédì yẹn kọ́ mo ti mí sí gẹ́ yẹn máa kẹ́pọ̀n mú ẹ̀pọ̀n pàpàpọ̀ ẹ̀pọ̀n lálálálálá
ó dàbí eré lóòótọ́ ṣùgbọ́n kì í sọ̀rọ̀ eré. Ijó tó bá kani lára là á dìkú kújó, ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún ẹ̀rín lèèyàn fi rín. Because àwọn tó yẹ kó jẹ́ role model, tó yẹ ká rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lára wọn, àwọn náà ń ba ayé jẹ́ yìí. Nígbà tí Yínká bẹ̀rẹ̀, I was like, ọ̀nà tí kálukú bá mọ̀ náà ni yóò fi, eléyìí tèmi mọ̀ lèmi ń tọ̀. Péèjì mi ọmọ kú òní kọmọ tí ìpé 300,000 followers o láti 2010. Ká sọ pé ó wà active gangan ní 2018. That was almost 8 years ago. Àmì tí ìfọjọ́ kan wá sórí social media kí n wá blabbery, that is kí n wá sọ nonsense rẹ̀, kí n wá sọ nǹkan tí ò ní túmọ̀, kéèyàn má rí nǹkan kan píìkì inú ọ̀rọ̀ mi. Bá àwọn bàbá àti ìyá mi jẹ́ kó yé mi pé ayé kò tọ́ bí ó kọ́ olóòkọ́. Wọ́n lóòótọ́ dọ́jà òkúta, owó lọ́wọ́, ọ̀wọ́n lọ́wọ́n, owó bówó là ń rèké. Àgbẹ̀ tí bá ń sọ̀rọ̀ dókódóbò, fapọ̀n, fàbò, sàn ti láyín lábẹ́rí, sàn ti ṣèkan rí, all sort of things. Mo á wò títí mo á wọjọ́ wájú program yẹn mo ní kò ní future. Èmi lèmi sọ bẹ́ẹ̀. Àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko, I am a philosopher. Ṣùgbọ́n bó bá sọ lójú àwọn èèyàn gbà náà, ọ̀tá ni ọ́. Gáì kan náà bẹ̀rẹ̀ ńgbà náà tí mo sọ bẹ́ẹ̀ fún. Mo ní because gbogbo àwọn nǹkan yóò ní foundation. Yorùbá lè máa catch cruise lónìí nítorí ẹ̀ kò ní future, wọn ò lè máa gbọ́ forever. Yorùbá yàtọ̀ gangan, ó yàtọ̀ gidi nínú ẹ̀yà. Nǹkan tó bá ti mọ̀ wípé ó lè bá yé àwọn ọmọ àwọn jẹ́ tó bá ń ṣe wọn ní nínú dídùn sí ẹ forever. Because something of such wọ́n fẹ́ rí briefly kan mọ̀ rí mọ́. So gbogbo àwọn nǹkan yẹn ló wà nílẹ̀ pẹ̀lú Yínká tẹ́lẹ̀tẹ́lẹ̀. Everything you do in life must have foundation. Foundation la máa build lé lórí. Irú program yẹn lack foundation. Ní society ti wà nílẹ̀ Yorùbá o. Mi sọ ẹ̀yà mi sọlú mi. Bó bá jẹ́ China ní ìsìn kò jọ wọ́n lójú, bó jẹ́ Japan ní ìsìn kò jọ wọ́n lójú, Korea kò jọ wọ́n lójú, India kò jọ wọ́n lójú, America kò jọ wọ́n lójú, London kò jọ wọ́n lójú, but Yorùbá, we are all cultured. Cultural aspect of us, a lè gbé sẹ́gbẹ́ kan, but anytime tá a bá rí a máa embrace ẹ̀. Anytime tó o bá rọ́mọ Yorùbá l'Amẹ́ríkà tó kó sófì tó wọ agbádá tó dé fìlà tó lò lẹ̀kẹ̀, ó tún wò lẹ́ẹ̀kan sí i, ó wò lẹ́gbẹ̀ẹ́ dandan ni. Kọ́ ọmọ láìkẹ́, kọ́ ọmọ mọ̀ rí. Pẹ̀lú ìmúra rẹ̀ tó yàtọ̀, ó yẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ kan. So Yorùbá fẹ́ràn àṣà. Yorùbá dẹ̀ fẹ́ràn ìkóra ẹni níjàánu. Wọ́n fún gbogbo nǹkan lódiwọ̀n. Ojú ara obìnrin Yorùbá kì í lanu gbàgá pé nǹkan ọmọkùnrin. Yorùbá kì í lanu gbàgá pé. So láti ìgbà tọ́rọ̀ Sisi Alagbo ti wá bẹ̀rẹ̀ kí n máa fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ kọ́ mọ́ dàbí ẹni pé Yínká ni mo wá àtáàkì kémi ó tó àtáàkì èèyàn mo ti máa ń san lórí sílẹ̀ o because mo mọ̀ pé wọn ò ní gbẹ́nu onítọ̀ náà falágbàfọ̀ bọ̀ èmi ò sọ reality mi dẹ̀ wojú tó fọ́ mi wélé tó ṣèdè èmi àti Yínká TNT a kì í ṣe bí we don't know each other from Adam and Eve jùpá ń pàdé ara wa lórí social media àdẹ̀ríra lẹ́ẹ̀kan péré ilé ayé wa ẹ̀ẹ̀kan tí mo dẹ̀ rí náà mo dẹ̀ rí pé somehow ó class rẹ̀ mi ò kí ń bínú sẹ́ni tó bá ti class rẹ̀ ṣùgbọ́n ó tún máa ń bí mi sẹ́ni tó bá ti class rẹ̀ yes ẹni tó bá ti ń wo rẹ̀ above you mi ò kí ń nírú wọn bá ṣe nǹkan kan láyé mi. Because I always remain myself wherever I find myself. Àwọn tá a jọ ń roll láti bẹ̀rẹ̀ ayé mi náà láti jọ ń roll the same. I've never seen myself as something special. Ibi tí mo ti ń rẹ̀ fọwọ́ ọ̀rọ̀wọ́ náà mo sì ti ń rà dòní. So
mi ríra mi bí àwọn èèyàn ṣe rí mi gbogbo gbàtàn sọ pé Awíkonko kò yẹ kó máa dá lọ sóde mọ́, máa mú security dání. Mo ṣe lẹ́ẹ̀kan kò convenient fún mi, mo drop ẹ̀. Come on. Mi rí mú mi. Wọ́n ń sáré bá mi sílẹ̀kùn, bá mi ṣe nǹkan kan, kò convenient fún mi. That is not my nature. Mo fẹ́ lọ bomi mo yẹ wò, Ọlọ́run máa sọ mi jàre. Owó tí ń fìgbà security kọ́ ló kó yà jẹ mi tó bẹ́ẹ̀, kọ́ ló jẹ mí níyà tó bẹ́ẹ̀, ṣùgbọ́n kò mọ̀ mi lára. Bọ́lọ̀ bá wa ṣe mí lólówó lọ́la o, tó ṣe mí lápèsìn lọ́la o, tí mo tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o, tí mo á dàbí àwọn Wizkid, Davido. Ngbà náà ni mo tó ripe dé stage yẹn. I don't like packaging and I don't package anything in my life. I am real always. So now Yínká ló post kìíní okay, Ẹniọlá Sisi Alagbo post kìíní kan lénìí 3 hours before, okay, 2 hours before àbí 2 hours after Yínká ti bá post, ó bá repost ẹ̀. Ó kọ my consultation days are Monday and Wednesday. Come for your agbo at Ológun Ẹrú opposite Larry Mart filling station Ìbàdàn. Mo ti bá advertise àbí phone number ó fi síbẹ̀, ó post ẹ̀ síta. That means nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò concern ẹ̀, ó rí bí gẹ́gẹ́ bí market àbí marketing strategy. Pé bí ṣé ovarian náà máa ń pè é kó tó di pé ó máa last, kó tó di pé ó máa kúrò lórí social media kó ń sáré fi tajà. Ntí wọ́n wá ń sọ ni tí Yínká TNT wá post ni Ẹniọlá will rise again. Ń bo lọ́wọ́ tẹ́lẹ̀. Ṣẹ́niọlá ti dìde tẹ́lẹ̀ ni. Ẹniọlá ò tí ì dìde. Àwọn èèyàn máa ń miss àwọn nǹkan kan mọ́ra wọn. Ẹ máa ń miss popularity mọ́ celebrity. Kò já bára wọn mọ́. You can never call me a celebrity. I am not a celebrity. I am just a public figure. N ò tún popular gan. N ò tún popular dáadáa. So Sisi Alagbo yàtọ̀ sí public figure, ọkàn popular lásán torí ọjà tí ń tà, torí bọ́ọ̀lù ń ṣe kẹ́ńbẹ̀. So kò tí ì ga tẹ́lẹ̀. Tí n bá máa ga tẹ́ sọ pé mo ga, bóyá ńgbà náà mo ní special jet, mo lè afford gbogbo nǹkan, mo lè afford new cars. Are you getting me? Mo débì kan àwọn èèyàn wá ń wúlẹ̀ lọ, ìgbà yẹn ni mo ẹsẹ̀ rise. N ò tí ì rise sà, n ò tí ì rise mà. So as far as I'm concerned, Sisi Alagbo ò tí ì dìde rárá tẹ́lẹ̀. Ó popular, ó di àrẹ̀ dẹ̀ ń tà. Ọlọ́run dẹ̀kẹ́, Ọlọ́run fún lórí ọ̀fẹ́, ṣùgbọ́n kò máa lò. Ẹni tí ọba tí wàá mọ nǹkan lò kí lọ́lọ́ mọ ṣe máa ń gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run fi lè kọ́ lẹ́kọ̀ọ́. Bóyá láti ibẹ̀ yóò tún lé ayé rẹ̀ ṣe. Because lady yẹn jẹ́ kó yé wa wípé ìmọ̀ ń tà sókè òkun ni. Ìyẹn ń sunkún, ayé òun ti bàjẹ́, ayé rẹ̀ ò tí ì bàjẹ́ o. So now ẹja sáré gbọ́ apology Sisi Alagbo. Okay, ká gbọ́ apology Sisi Alagbo. 1 minute 6 seconds gbére ni. Sorry. Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pé kó má bínú sí mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ìyá mi, mo bẹ̀ ẹbí mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, omi ṣàṣègùn. Mo bẹ̀ gbogbo Alagbo kó má bínú. Mo bẹ̀ ìyá bí ọmọ ayé, ẹ má bínú. Ẹ má da omi nù tọmọtọmọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ Ọlọ́run ọba náà kó ṣe àforíjì fún mi, ní ọkùnrin ní obìnrin. Mo bẹ̀ yín gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́. Lọ́wọ́ ìjókòó ń bolo ti ṣe Ọlọ́run, kí lọ́kàn Ọlọ́run pẹ̀lú rádàdà tó ṣe. Ó ṣe Ọlọ́run náà ó ṣe ilé ayé ààrẹ, ó dẹ̀ sí ààrẹ, ó dẹ̀ sí àwọn ẹbí ẹ. Ó ṣe Ọlọ́run náà ń bolo ti sọ Ọlọ́run nígbà tí pọ̀ pa àyàn. Nítorí Ọlọ́run, ọmọ yìí ni mo jẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo ti ṣàṣìṣe, mo ti regret gbogbo mistake mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin tó ní ilé ayé, ẹ má bínú, gbogbo ìyá bí ọmọ ayé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú, ẹ
ẹ jọ̀ọ́ mi láwíjàre kọ̀kọ̀ lẹ́nu mi ní àwíjàre kọ̀kọ̀ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ Ọlọ́run tó tóbi jùlọ mo bẹ̀ yín Ọlọ́run ẹ má bínú gbogbo èèyàn bí ọmọ ẹ má bínú sí mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi ẹ ṣàforíjì ọmọ yín Sisi Alagbo ẹ dáríjì mi ẹ jọ̀ọ́ ẹ má bínú ọba kọ́ ti fídíò ẹ jọ̀ọ́ ọmọ yín Sisi Alagbo ní bẹ̀ yín o ẹ jọ̀ọ́ ẹ má bínú Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ má bínú ó ń bẹ Ọlọ́run náà pé kọ́lọ́run náà má bínú. Well, like I said, òkútì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Ẹ jẹ́ n play kékeré nínú ọ̀rọ̀ lédi yẹn kí n kàn fi kásẹ̀ ọ̀rọ̀ mi kékeré náà ní play ń bẹ̀ mi ìfẹ́ lò kọjá ìṣẹ́jú 5 sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mo ti sọ lórí ọ̀rọ̀ Sisi Alagbo. Ó ní kẹ́yìn abiyamọ má da omi nù tọmọtọmọ. Ẹ má ṣèṣe abiyamọ tínú ń bí tó gbọ́ ọmọ jù sáàrin èrùn bínú rẹ̀ bá rọlẹ̀ èrùn tó gbọ́ ọmọ sí láàrin sínú tiẹ̀ ọ̀rọ̀lẹ̀ sínú tiwọn ọ̀rọ̀lẹ̀ àbí rírí táwọn bá rí ọmọ oúnjẹ làwọn rí. So ẹ má bínú sí o bó ṣe sọ o ọmọ wí kò máa wí ó dénú ẹ̀ kò dénú ẹ̀ ó sá ti apologize àbí still òkútì kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. ẹ ń bá ọmọ lákàn bí ò ní fi gbẹ́ ẹ̀ mú mi. Àwọn tí wọ́n mọ̀ ọ́ tí wọ́n ń patronize àwọn tí ń bá ara jà àwọn tó ń jọ interact àwọn náà lè bí ẹ̀. Èmi ń tèmi fírífírí ni mo máa rí gbogbo wọn. Kí nìdí táìmù mi mo ní nǹkan pàtàkì tí mo fẹ́ fi ṣe. Àwọn programs wà tí mo máa ń wò lórí social media wọ́n pọ̀ gan. Ṣùgbọ́n ní program tí mo fẹ́ wò lórí social media mo máa ń rí nǹkan kan ńbẹ̀ o. Ó máa já àwọn program tí mo máa rí ẹ̀kọ́ kan ńbẹ̀. Oríṣiríṣi interviews, oríṣiríṣi motivational talks tí mo máa learn 1 or 2 things ńbẹ̀ mo máa ń wò dáadáa. Ṣùgbọ́n bí tí n ti ní rẹ̀ kọ̀ọ̀kan ńbẹ̀ ò lè rí mi ńbẹ̀ tó bá wá rí mi ńbẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Nígbà tí ń wádìí màá wádìí rẹpẹtẹ kí n make sure pé mo ní ẹ̀rí tó pọ̀ lọ́wọ́ láti jagun torí gbogbo ohun táwọn wá sí lórí social media ogun ni o. Káwa jagun ẹnu Yorùbá lẹ́ni tí ó sọ̀rọ̀ dòótọ́ yóò jagun ẹnu ẹni tí ó sòótọ́ dirọ́ yóò jagun ẹnu. So ọ̀rọ̀ Sisi Alagbo ti rí bó ṣe rí o. Bọ̀ fáǹfààní ẹ̀yin tẹ̀ láǹfààní àti gbọ́ ẹ jẹ́ n play ọ̀rọ̀ lady tó sì kẹta wọn níwọ̀nba màá kàn rọ́ ọ̀nà ẹ̀ màá sọ gbólóǹbí méjì lé lórí. So I didn't record it. I didn't even know that that's what she wanted to tell me. So who leaked the video? Who leaked the video at first? It was the husband. He said he wanted to mistakenly send it to his channel, his Facebook channel. So he now sends it. Now, ó fẹ́ mistakenly send ẹ̀ sí Facebook channel ẹ̀. And why ló send ẹ̀? Kí n bọ̀ ló send ẹ̀? He wanted to send it to himself, then he sent it to his Facebook channel. I now told him that boy, I did not ask you people to make any video. And when I caught them making the video, I questioned them. They said they are not saving it. And I asked them to delete it. They promised me they deleted it. They reassured me that they deleted it. And in the morning, they now told me that they have something to tell me. I have a question for you. I have a question for you. I was not paid any money. How did you? Yes. They drugged me. Once if I need to do my school, so she asked me to stay in her house. That since her place is closer to my school, I did not know that they have other intentions. I don't know that they want to use me for exploitation. I never knew. And now I cannot go to school again. My business has gone down because I'm just a young girl starting my life. I was selling skincare before I said I go and continue my school. I'm just 23 years old. I'm just starting my life. This thing has made me lose my relationship of 4 years. So I don't have anything again. My parents, I don't even know how to face them. I'm very, very disappointed at myself. All right. The question is that did you know about this video? Yes or no?
when I knew about the video, I asked them to delete it. They did not even tell me that they were making video. When I caught her making it, I asked her that no, she said it's just their fantasy. And you know that before then, they threatened me already. And she promised that she's not saving the video. So in the morning, I think when the whole thing happened was when they were now begging me that anything I want to do, that anyway I want to take the man to, I should take him to that last class is going to sell his car to sort the damages. I was always crying that what is car compared to my name that I've been building for years. I used to suffer before I make any money that I have. Everybody, that's why I deleted my name as well, even suffer, because I don't do it online. I don't come online for validation. I'm just taking my money under it. So this was what she said. She called me. She said, "How are you? You know I like you so much." I said, "Yes, ma." She now said, "My husband too likes you." I said, "Thank you, ma." She now said, "There's something I want to tell you, but it's a secret." I now said, "That was that." She now said that if I that she promised that I'm not going to tell anybody about it. I said, "What is it?" I mean, I was already feeling indebted because I saw them as mother and father figure. I never even thought that they were going to tell me anything like that. So I told her that, okay, any secret you want to tell me, I promise you I will keep it. So she now said, and as she's telling me like this, I cannot say no because I've heard about it. And I said, what is that? She now told me that she's interested in me, that she and her husband, that there is this thing that they used to do outside, that they've done it to other people. I mean, she said there's one of my friends abroad that they used to do it together before, and she does not want any social media dragging, that if I go outside and go and talk, that she's going to make sure that she ruin my life, that she spoils my life, and as I've heard about it. So I was just living in fear. Everything I did is not conscious because normal me will never do such a thing. The man is not even somebody that I can even look at. And ever since then, I've been dying in silence. My BP is now 170. They are now recommending BP drugs for me. These people have damaged me. Sorry, darling. Sorry. We can hear you, and you know it's been. I'm sure it's been a difficult time for you. My other question is: so on the day that you then went to meet them, did you eat or drink anything? Were you substance affected? They gave me drink. They told me that they just want to chill out. They did not even tell me that they were going to any hotel. I never knew they had other plans because I was very. She still made me feel safe with after everything. So I thought that they were just going to chill out as husband and wife. I even have the video of when they were dancing. I still have it on my Snapchat as where they went to. So they now gave me drink. I'll send it to you. They gave me a drink. So I think they spiked my drink. So I was not even feeling myself. Before causing is not something that if I take or I used to feel any type of way because it's not a harsh drink. So that day, the way I felt, I've never felt that way before. I don't even know how I even got to the hotel. I don't even know. I slept till I got to the hotel. These people just took advantage of me and they have spoiled my life like this. I don't even know where to start from. Kọ̀mọ́ bó ṣe dóòtẹ́ẹ̀lì, kọ̀mọ́ bó ṣe wọnú mọ́tò, kọ̀mọ́ bó ṣe sọ̀kalẹ̀ lóòtẹ́ẹ̀lì, kọ̀mọ́ bó ṣe gòkè, kọ̀mọ́ bó ṣe bóyá dá bọ́ngálò dẹ̀ ni, kọ̀mọ́ bó ṣe sílẹ̀, kọ̀mọ́ bó ṣe wọlé, kọ̀mọ́ bó ṣe dórí bẹ́ẹ̀, kọ̀mọ́ bó ṣe bọ́ pátá, kọ̀mọ́ bó ṣe bọ́ ṣòkòtò, kọ̀mọ́ bó ṣe gbogbo ẹ̀. Ṣé dèdè ló pe gbogbo wa ni? Your life is not good. I'm just starting my life. I don't say let me just go and code. I'm the firstborn of my parents. This is what my sister wants to see online. This is my last question, just so other people can engage with you. So after everything happened, did they give you any money? Like, what did they say? They did not give me any money. She did not give me any money. She did not offer me any money. She was only begging me. And I did not answer. She was now telling me that anyway I want to take the husband to, I should take him to work. I was just crying. I was very, very helpless. Okay, calm down. Oh, yeah, now, what year did this happen? What date? It happened this year, February this year. February? Yes. So it just that was the time I was writing my exams. I did not even, I was unable to concentrate on my exams. Okay, fine. The question is that how did you meet Sisi Alagbo? How did you know her? Yes, I gained admission in Poly Ibadan last year November. So my mom took me to, she wanted to buy arms from Sisi Alagbo. I already have where I wanted to stay at Ibadan. So when we now go to Sisi Alagbo's place, she saw me, she was asking that, who is this? My mom told her that she's her daughter. So she said, where am I going to? And with my bag, because I was carrying my load, I just wanted to resume school. So when we now told her where I got accommodation, when my mom's other friend I wanted to stay at her place initially was, she said it's very far, that her place is still closer to the school. And we trusted that we saw her as somebody that is good because the way she welcomed me, and I did not even ask her for accommodation. I didn't ask her. She was one that said since her place is closer then I should stay there. I didn't know they had other plans. I didn't know that it's not that I'm just saying that all these videos, this is not the first time she used to sell it to Arab people. It's just so unfortunate. Ibi tí mo fẹ́ mú jáde ń bẹ̀ náà nù pé this is not the first time that she was sending it to Arab people. Ó wà deliberate, ó wà commercial bí àṣà Gbénga Adébóyè, ó wà publicistic, sometimes ó wà legalistic.
many times ó wà statistic ó ga fún ọtán rí London alábẹ̀fẹ́ ti London dé London guana London guata London guana London guata London dun London dun London lílẹ̀ London nautica bó bá wọ̀lú London ọ̀rẹ́ lajú ẹ̀ sílẹ̀ àwọn kan jẹ́ spectator àwọn náà ń gbé inú London àwọn mrs cinema too smart to be too nice this man to be too nice wọ́n gbọ́n fífi wọ́n á fẹ́ dé ọmọ lẹ̀ kó má bàa pàdé lọ́ọ̀kì rárá wọ́n tó ń bẹ l'Amẹ́ríkà bẹ́ẹ̀yìn ò bá múra yóò lu gbàdí wọn ẹ̀jẹ̀ owó ẹrú ìbáni kò tí ẹ̀jẹ̀ owó ẹrú ìgbani kò tí ì tán nínú ọmọ Nàìjà àmọ́túgọ́ bírí glory alábẹ̀ẹ́fẹ́ ò gbárù ẹ̀fọ́ nìkan wàláì ẹni rí mi iye nǹkan lórí e ẹni rí mi iye nǹkan lórí e bẹ́ẹ̀yàn bá sọ mí nù ó parí béèrè lọ́wọ́ onítàn ó lè yín mú àmọ́ ó sọ fàánú dandan yóò padà dún onítàn òun bó pẹ́ bóyá fún ẹ̀dán rí London alábẹ̀ẹ́fẹ́ ti London dé well díẹ̀ tó nù kó nìkan láò ok ọlọ́run kan fẹ́ expose wọn ni mo rórí sí comment ni mo fẹ́ sọ̀rọ̀ sí reality ni gbogbo nǹkan tẹ́ ń sọ ní comment yẹn kì í ṣe first time wọn lélẹ́yìí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan kan náà ni máa ń kó síyàn lẹ́mìí sẹ́ǹdì a máa fi popular sẹ́ǹdì at least àwọn èèyàn ti a máa go viral ìbéèrè mi lọ́wọ́ wọn ni pé àwọn tí tòótọ́ mẹ́lẹ́tò wọn jáde sẹ́yìn tán go viral mélòó wọn ló live to tell story nísìn mélòó wọn ló remain the same mélòó wọn ni popularity yẹn sì remain ẹ̀ràn ti mo yọ ọjọ́ òní mo múra mo mú jẹ ni ẹ̀ ń bá dẹ̀ wá ń fọkàn sí pé bíi Tiwa Savage ní kinní kankan ó yàtọ̀ síra wọn o Ọlọ́run mọ nǹkan tó ṣèèsì yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ máa ṣe tí mo yọ wà deliberate tí Sisi Alagbo wà deliberate tí kan náà tí wọ́n lọ fẹ́ nìkan tó ná yàwó wa rẹ̀ ránṣẹ́ ó wà deliberate tí Tiwa Savage kò wà deliberate torí ẹ̀ lọ́lọ́run ṣe mú jẹ́rí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lọ jẹ́rí ẹ̀ o bọ̀ kò dín popularity Tiwa kù torí pọ́lọ́run rínú ẹ̀ ó dẹ̀ mọ̀ wípé wọ́n fẹ́ fi báyé ẹ̀ jẹ́ ni ẹ̀ǹtẹ́ bá wá dúró ní dúró pé kẹ́ báyé ẹ̀ jẹ́ Ọlọ́run máa dúró ní dúró wípé ókè ìwọ kọ́ lọ́lọ́run èmi lọ́lọ́run ní títí wá yẹn because every one of us ló pìtì ẹ̀ nta àdẹ̀sọ́gbà náà ni pé kò sẹ́ni tí kì í ní ìbálòpọ̀ gbogbo ẹni tó ti mature tó ti mọ ibi tán fi sí àti ibi tán ti gbà á gbogbo ni wọ́n ń ṣe gbogbo àlà ń ṣe nínú ilé a dẹ̀ calculate irú títí wá yẹn bó lẹ́ni yẹn ṣe rí record sóńtọ̀ mú fóònù dání ni no ṣéèdì tó nítọ̀ ń lò ló fi record ẹ̀ ìyẹn glass tó wà lójú ẹ̀ ló fi record ẹ̀ ìyẹn lè fi gò sójú kéèyàn má lè béèrè lọ́wọ́ ẹ̀ pé irú ìgò wo ló gbé sójú yìí o because láyé ìgbà yẹn kò sẹ́ni tó tí majority àwọn èèyàn tí mọ̀ wípé àwọn ìgò kan wà tó jẹ́ pé kámẹ́rà ìgò ni so gbogbo tí ń lọ là ń fọkàn bá lọ àmọ́ n tó real àmọ́ ilé ìtàn package àmọ́ ilé tí ò real n tó piss me off ni apology Sisi Alagbo kò real bóyá kẹ́ lọ tún mi package ǹdó àwọn èèyàn ti gbọ́n tẹ́ sọ o wọ́n dẹ̀ ti gbà o because ọ̀rọ̀ Nàìjíríà bí tẹ́ bá ti ń sòótọ́ ọ̀rọ̀ wọn ànífẹ́ jẹ́ kẹ́ sọ ó ti tó jàre èèyàn tí ò bá ṣe rí kó káàsì stone àkọ́kọ́ ta ni ò ṣerú ẹ̀ rí ta ni ò láṣìírí ta ni ò ní kinní kan lóòótọ́ ni ṣùgbọ́n èyí tó bá tú ẹja sọ ẹ ń bímọ sọ́jà lọ́sàn gangan ló ní ká yọ wá wò dí òun so kò jù bẹ́ẹ̀ lọ ní tí bá ti ń bẹ́ńtà òun ẹja discuss ẹ̀ ẹyẹ mọ stop ẹ̀ máwọn èèyàn lẹ́nu ntoko bá yí nǹkan nìsín ni pé ó fẹ́ púrúfù yèyé ìyá abiyamọ wọn á pọ́n jẹ̀bẹ̀ lákìsà yín pọ́n rọ́léwé wọ́n tà láwọn ìmọ̀jẹ̀ ọ̀pẹ́ ń gbà ibì kan náà ni ó yọrí sí ibì kan náà ni ó já sí wọ́n bá apologize bí ọ̀dọ́ kan wọn wàhálà lé ayé tiwọn
ilé ayé tí wọ́n kọ́ la máa gbé well oníyànṣẹ́ ọlọ́bẹ̀ sẹ́yìn tẹ́ bá ń fẹ́ jẹ́ ẹsẹ̀ ẹ̀kọ́ ìbínú òun ní fààyè gba kọ́ọ̀lù torí pé mo kàn wá briefly ní tó gbé mi wá náà ni mo dẹ̀ ti ṣàlàyé òun Ọlọ́run nínú àánú ẹ̀ yóò máa sọ gbogbo wa o yóò wà pẹ̀lú gbogbo wa o àní rí dààmú àní rí jàǹbá àní rí bí o ẹ like follow page mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV àti Onídèmàdè TV ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ àbẹ́yìn wà labroad ẹ fẹ́ kọ́ ọmọ yín ó bá wa darapọ̀ mọ́ Yorùbá class wa ẹ wá fẹ́ béèrè àlàyé sí níwájú lórí ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrì òní wọ́mi o orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ̀ àjùwàṣe o ó dàárọ̀ o òun ayọ̀ lásùn I love you all.